Elemosho ju.Ti ó kúkú òórùn ìyá. Elemosho ti lọ wúrà bí wọ́n ní máa bọ̀. Elemosho, Elemosho. Ọba yéyí ọmọrun ṣe jẹ́. Olé gòkè ó lè sọ. Olé tàpá ò lè fọn. Ayé ń gbọ́n ọ̀gbìn ẹranko bí ẹni ò sí nígbò. Ẹyẹ bí ọkùnrin ò sí lọ́dọ̀. Ìwọ ti gbàgbé pé ọjọ́ gángan ń bọ̀ tí fọ́pọ̀lọpọ̀ tọpọ̀lọpọ̀ tí ìyàwó náà tẹ̀ ní jẹ níbẹ̀. Fèní ò máa dùn. Bí yóò bá délé kí o kílé. Bí yóò bá dọ̀nà kó béèrè ọ̀nà. Kò di gbére o. Kò dáná ìra. Mọ́lájà ìjà mọ́ lẹ́yìn ẹkùn ó dá lójú. Bàbá, èmi Ṣọ̀ún Ògúnlọlá ọmọ yín náà tún ni. Orúkọ mi ni olóyè Dr. Lere Paimo. Ta túmọ̀ sí ẹ̀dá oúnjẹ ọlá. Ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Òkè Òṣùpá nílé Èkó yóò dùn. Tára máa kà báyìí, a ti máa kà 60 ọdún. Ó ṣòro rántí o. Tí mo bá yàn sí ni àbí tara mi. Tí mo ṣe fún ara mi. Ó pọ̀ díẹ̀. A ti bẹ̀rẹ̀ ní ìrìn àjò ẹ̀dá. Lẹ́yìn náà a ṣe ìdájọ́. A ṣe kò ṣe tú. A ṣe Oníkòyí. Ǹjẹ́ mò ń lọ lágbára lọ bàbá mi? Ẹlẹ́gbàá mo dìrá kí n tó wọgbọ́n bá mo dò tó lò wọ́jú ọlọ́tẹ̀. Ìrá ń bàbá mi gùn ni òwá náà lé mọ́. Ó dijọ́ bá parapọ̀ tó lọ kí n tó gba bàbá mi lọ́wọ́ ẹranko. Ó dájọ́ mi ọjọ́ rẹ̀. A tún ṣe ìwà lẹ̀sìn. A ṣe àdìtú. A tún ṣe Ogbori Elemosho. Ìdágìrì wo kéko wọlẹ̀ ọjọ́ òkú ẹ̀ pé lónìí. Ẹnìkan sábúgà lọ́kọ̀. Wọ́n èé tààrọ̀ ní lọ́fà. Wọ́n fi gbá àgàrú bomi fọ́mọ lọ́mọ mu. Ogbori Elemosho jẹ́ ọ̀kan tó ń òkìkí jáde púpọ̀. Torí pé ìtàn ìlú ni. Ló sì mú kí ọba wa tí wọ́n rí wàlẹ̀ àṣà Ajagungbadé III ọba Ṣọ̀ún ló mú kí wọ́n fún mi ní oyè nígbà náà ní ọdún 2005. Náà yá mi ò sọ̀rọ̀ ǹgà ní kọ́lẹ́ẹ̀jì ṣọ̀pọ̀nà ní forú àpàṣà kọ́lé iná. Àwọn yòókù náà kó kìkì irú ìrìn àjò ẹ̀dá àti ìdájọ́. Àwọn náà kó kìkì àmọ́ kò tó ti Ogbori Elemosho. Ẹ ti gbẹ́dì okùn agbè ní gbàgbé dìde ọ̀ká àkà ìdùbúlẹ̀ òkú ẹnì kí ẹ bá pàrọ̀ mi títí ń pòrùbù. Ẹ̀yin lọ́mọ tá ẹ bá jáwé kan ẹgbàá ni bẹ́ẹ̀ já méjì o ẹgbàá jì bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta ìjẹ̀ṣà tó jẹ́ mẹ́wàá ló ṣerú ọwọ́ pẹ́ lánìíra o ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ìjẹ̀ṣà o ò bá gbéra nílẹ̀ kó dìde. Kò sí ìtàn ṣe o torí pé èkínní àgbà ti tún dé. Ìjó tá a jó mẹ́rin. Òfin ọwọ́ aláyé, ọdẹ fún aláyé, nígbà tí lọ́jọba wẹ́, òfin ọwọ́ oníwà, ọdẹ fún oníwà, nígbà tí lọ́jọba ìwà, ẹ̀yà ń lọ ẹ̀yà dùn rẹ̀, ẹ̀yà ń bọ̀ ẹ̀yà dùn rẹ̀, ó di gbàgbọ́ ká tó ń lọ ẹ̀yà olóhùn rẹ̀ lẹ́nu. Àwọn ètò ń gbé mi wé àbẹ́jìnì ń bẹ lẹ́sẹ̀ yín ni tí ì ṣe pé ẹ́ńjìnì wà ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run ni. Torí ìgbà tá a ṣe Ogbori Elemosho mo lé téńté lọ́mọ 50 ọdún ni. Gbogbo àwa tá a sì jọ ṣé ńgbà náà ọ̀pọ̀ ti dàgbà. Irú Charles Olúmọ Àgbákùnléèsì ó ti fọ́ ọmọ 100 ọdún. Ó sì pẹ̀lú àwọn tí a jọ ṣe tí ń fòfẹ́ lórí àpáta ńgbà náà.
kọjá wà. Ìkíní náà gan káti ẹ̀ tó ń bẹ̀rẹ̀. A lọ yá owó ni ní ìlú Èkó nígbà náà. Tí ẹni ilé abẹ́rẹ́ sì ti yáwó. Lọ́rí mi ni mo fi dúró. Ó sì gbà sílẹ̀. Ó ní mo ní dá padà mọ́. Ó tó di pé mo gbé ẹjọ́ rẹ̀ lọ sún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Orúkọ náà jẹ́ sọ́jà tó ti rìtáyà. Wọ́n sì pé ó dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ sí méjọ́ náà ló jẹ́ ní àwọ̀. Wọ́n sọ pé Lere sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ dá ọkọ rẹ̀ padà ní yóò fọdún. Ó ti gbọ́ lọ́wọ́ kan náà. Ọ̀dọ̀ ìgbà tí ní ìfọkùn kọ́lé bàbá fi kọ́lé ká tó fi kápẹ́ lóko. Wọ́n fẹ́ fún Ọ̀rúnmìlà ńgbà tí ń dogun kóyèkóyè. Ó ní kọ́lá dẹbọ ní ṣíṣe, Ọ̀rúnmìlà ló dogun ní ṣíṣà. Iye owó ìrámọ́ nínú ọmọta ìníkun. Wọ́n ní wọ́n èrè ọmọ lẹ́mìí ó rí ọ Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹlẹ́mọ̀ṣọ́! Àwa bẹ̀rẹ̀ tọ̀ láyé àwọn lọ sọ́dọ̀ ọ̀gbìn ọ̀la. Bí wọ́n ṣe fi owó ránṣẹ́ nù títí tó ń gbé dọ́wọ́ padà kù. Mákẹ́tà tó tún lọ mú wọn tà ń gbà náà. Ó tún lè wọ ní jìbìtì. Mi ò fẹ́ dárúkọ. Ṣùgbọ́n gbogbo àfihàn Ọlọ́run lọ́wọ́. Àwọn ìdojúkọ sá ní lọ́pọ̀ ọ̀kan ìgbèjì. Èé ti jẹ́, èé ṣe. Bàbá mi mọ́ sùn. Ògún ní kọ́lé náà yá mi ò sọ̀ǹgà ní kọ́lé ẹ̀jẹ̀ sọ̀fọ̀nà ní fọ́rọ̀ àkàtà kọ́lé. Orí ẹgbẹ́ ní wúlẹ́gbẹ́ sọ́kú kánú gbé orí ẹgbẹ́ òní wúlẹ́gbẹ́ sọ́gbìn méjèèjì. Ẹlẹ́mọ̀ṣọ́ yóò tó bẹ́ẹ̀ ṣọ̀hún mọ́sọ̀gbìngbìn mọ́. Èé ti jẹ́. Ẹlẹ́gbẹ́ àmọ̀dì rákí tó wọ́n fún mọ́tò tó lò wọ́jọ́ ọlọ́tẹ̀. Ìrá ni bàbá mi kò ní òun wálé mọ́. Wọ́n ti ju abá parapọ̀ tó lókè tó gba bàbá mi lọ́wọ́ ẹranko. Ọmọ ìgúnbalẹ̀ ìgúnjorí nìran bàbá mi. Àkàlà balẹ̀ wọn jẹ̀dọ̀. Tẹ̀tẹ̀ lórí ọ̀pẹ̀jẹ̀ rẹ̀. Wọ́n balẹ̀ kó fa akọni. Ọmọ olúmọ sáàkì. Ọ̀pọ̀ nílé ìyá mi. Ọ̀pọ̀ dàwúrẹ́ ọmọ àyàn fìlò tẹ̀. Ìwálé ọpọ lójú mi ò tọ́jú mi tọ́lọ́mọdé alẹ́ òyìn. Bẹ́ẹ̀ lórí ọmọ onírúurú aṣọ. Kẹ̀kẹ́ ta irú aṣọ lè jẹun. Èmi ló máa bí ń bẹ́ sùn, máa bí ń bẹ́ pé ọmọ bèbè jẹ. Ẹgbẹ́ ẹja mẹ́wàá mi tọ́nà. Nílé ìwà náà máa jẹ àyàn fìlò tẹ̀. Wọ́n ní wọn orí ọmọ lẹ́mi ó rí ọ. Dúdú ní ìjọba nílẹ̀ ẹ̀mọ̀ dúdú rẹ̀ níjọba nílẹ̀ ẹ̀mọ̀ rẹ̀. Kò dúdú kọ̀ rẹ̀ níjọba nílẹ̀ ẹ̀mọ̀ kẹfun kí dúdú ọ lọ kí màálé òde. Iná ògbóná tẹ́wẹ́tẹ́wẹ́ ìyèsí ọ̀rọ̀ rẹ̀ tégbòtégbò. Àtàrí ògbóná tó ń tẹ̀kọ́ ìmọ̀tún ìmọ̀jú mẹ́ni ní máa jọ ju alẹ́. Ẹlẹ́mọ̀ṣọ́ mo ní kí n rí ọ. Ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀mẹ̀ta làákò rẹ̀ tí bá kò kún tó gbà láyò nídà. Ẹlẹ́mọ̀ṣọ́. Ìwọ ni ọ̀tẹ́rẹ́ kan lè ọkànrún wọn náà lọ ń da gbogbo òlú láàmú. Mo fẹ́ rí ọláwọ̀ èèyàn gedegbe níwájú mi ni. Ẹlẹ́mọ̀ṣọ́ ìwọ ni. Kájà rẹ̀ lẹ̀ mórí ọ. Láti máa ṣe nǹkan tí àwọn aṣíwájú ń ṣe. Torí àwa gan bá lọ́wọ́ àwọn aṣíwájú ni. Ẹni bá ṣe ẹni kan lè sọ wípé bóun ni làwọn àgbà jẹ́. Torí pé ìyèdọ́gbọ́n dàgbà. Ọlọ́run ní dáyàn lágbà. Ọfà yóò bá ràn ọ́, ìbọn jẹ́ tiẹ̀. Wọ́n ní gbẹ́lẹ́jà lásán fún alágbàlajà lásán fún ọ̀la. Àbálábàtà àwọn márùn-ún wọn fẹ́ jọ. Wọ́n ní wọ́n fẹ́ jọ ògbèjọba. Ìjọba ní sọ́wọ́n fún ìjọba. Wọ́n láṣìírí wọn ò ní bò. Mo ní tèmi bò lónìí. Pátápátá lè gún daṣá borí. Àbò tó lórí sábòdì ìgbín. Ẹni ẹlẹ́ni ní kakúnbọ̀ fún àṣẹwélé. Ẹni ẹlẹ́ni ní rọ̀pàtà lásán. Ẹlẹ́mọ̀ṣọ́ wọ́n ní padà nílé ọkọ̀ ọ̀dẹ̀dẹ̀ yàrá àdáadáa sọ fún wa rẹ́sùn gbọ̀ngàdán. Ẹlẹ́mọ̀ṣọ́ ilẹ̀ gbọ̀ngàdán. Wọ́n ní padà nílé ọkọ̀ ọ̀dẹ̀dẹ̀ yàrá àdáadáa sọ fún gbọ̀ngàdán. Ẹlẹ́mọ̀ṣọ́ ilẹ̀ gbọ̀ngàdán. Wọ́n tún ní padà nílé ọkọ̀ ọ̀dẹ̀dẹ̀ yàrá àdáadáa sọ gbọ̀ngàdán. Ẹlẹ́mọ̀ṣọ́ kókó bàdé sùn gbọ̀ngàdán. Ẹlẹ́mọ̀ṣọ́ ilẹ̀ gbọ̀ngàdán. Ìjẹ́kùjà ní kẹ́ wúdá. Ìgbàkúgbà lẹ̀ tún gbà. Ẹlẹ́mọ̀ṣọ́ ilẹ̀. Wọ́n ní olúlẹ̀. Lúlẹ̀. Ọ̀nà ní fúnra pàtàkọ́lé. Orí abẹ ní wúlẹ̀ pé sùnmù kánú gbé orí ẹ̀bùn ní wúlẹ̀ gbogbo sọ̀fìn kan jù. Ẹlẹ́mọ̀ṣọ́ ilẹ̀. Wọ́n ní ilẹ̀. Adáyún. Ilẹ̀. Adáyún.
àjò àrèmọ́bọ̀n Ẹlẹ́mọ̀ṣọ́ Ẹlẹ́mọ̀ṣọ́ lọ́mọdé ọ̀ká lọ àmọ́ rẹ́yìn Ẹlẹ́mọ̀ṣọ́ wọ́n gé orí rẹ̀ wọ́n lọ gbé fún bàbá láàfin ọba ìjà gbọ́dọ̀ fún ìdísí. ikú pa ojú tì ọ́ ìbà ti yẹ ọjọ́ ìbà ti wo oòrùn ìbà ara ẹwà ìbà ròyìn ìbà bàbá mi ìbà ìyá mi ìbà. Àdúrà yín gbà lórí mi bẹ́ẹ̀ ti fi orí bẹ́ẹ̀ náà lórí àdúrà wa gbà. Wọ́n lẹ́nu kí ẹ̀rẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́ mo lé mi ìṣòwò ogun lọ́wọ́ ọba jẹ́ bàbá mi ló bí mi. Orí mo nínú ọ̀gbọ́n náà tẹ́wọ́ ìyè ìṣòro tẹ́gbẹ́tẹ́gbẹ́ atari ògbọ́n náà tó ti po ìmọ̀ tí ìmọ̀ jẹun nínú ìdọ̀jú alẹ́ kì í rí ọ ó sì yọ sí mi láwé. Mo ní wà ní ọwájọ má jà láhùn. Àbí mo jà nígbà ọ̀bí amúkíní ẹkùn mo ní ẹkùn bó mélòó ẹkùn. Ìrànwọ́ dojú la kábíyèsí àtàyìn èèyàn orí Ẹlẹ́mọ̀ṣọ́. Ọ̀pọ̀ tí wọ́n sì ní kì í ṣe nǹkan tí ẹni lè fowó rà àtọ̀run wá ni téèyàn bá ń tẹ̀lé wọn tó ń gbọ́gbọ́n ìmọ̀ àtòyé látọ̀dọ̀ wọn á ní ìyọrísí rere. Gbogbo àwọn ọmọ wa náà tí sì ń bọ̀ lẹ́yìn wọn ó ṣoríire.